ẹ̀rí kábíyèsí olúwo ọba abdulrasheed adéwálé àkànbí níbi tán ti ń káàkiri níbi títí oníbejì tíjọba adeleke ń ṣe ní ìlú ìwó wọ́n ya mọ́sálásí ansarudeen ni ìmáàmù mọ́sálásí ni olúwo ń bá sọ̀rọ̀ wípé ẹ fi yèdénú o títí tí bá jẹ ọ̀dọ̀ yín nítorí àtúnṣe ìlú náà ni mo sì mọ̀ pé mùsùlùmí á fẹ́ràn ìlú gẹ́gẹ́ bí ẹ̀sìn wa àmọ́ mo ṣàdéhùn fún yín pé gbogbo ohun tí gómìnà ṣàdéhùn pé òun ó fún yín màá jẹ́ kí ẹ̀tọ́ yín ó tètè tẹ̀ yín lọ́wọ́ wọn bá yín rin gbogbo ọ̀nà láti gba gbogbo ẹ̀tọ́ yín fún yín bẹ́ẹ̀ ni ní kábíyèsí tún tẹ̀síwájú láti tún máa wo àwọn ohun tí ìjọba tó ń bàjẹ́ tí láti fi tún ìlú ṣe lọ káàkiri láti máa bá wọn kẹ́dùn láàrin ìlú. ṣọ́ọ̀bù gbogbo wọn yẹn ló jẹ. ilé alájà bíi mẹ́ta tó ṣẹ̀ṣẹ̀ kọ́. Bàbá o. Secretary. Bàbá o. báyìí ni kábíyèsí olúwo tó ṣe ń ya ojúlé sójúlé ìsọ̀nà sísọ̀nà bẹ́ẹ̀ ni láti mọ bá wọn kẹ́dùn tí kábíyèsí sì ń ṣàdéhùn fún wọn wípé gbogbo ohun tíjọba ṣàdéhùn fún yín ìjẹ́ kó yá ní kánmọ́kánmọ́ kíákíákíá tí ò fi tètè tẹ̀yìn lọ́wọ́ o báyìí ni ìyálọ́jà ti ìlú ìwó náà wọ́n tẹ̀lé wọn káàkiri wọ́n jọ ń lọ láti ìsọ̀ kìíní sí ìsọ̀ kejì títí dé odò òrì ní ìlú ìwó. nígbà ilé ìgbógun tó yẹ kí wọ́n san fún gbogbo ẹ̀wọ̀n sàn. ṣe lákàntì ẹ tètè lọ sí àkáǹtì o tó inú ẹ má jẹ́ wọn ò lè kó owó báyìí inú àkáǹtì ni. ọmọ wọn dà wọ́n bẹ nú ọ̀dẹ̀ ẹ jẹ́ kí a lọ sí àkáǹtì kí ni kẹ́ ẹ sọ fún ọ tẹ́ bá ti délé ní ìsìn àní kí lẹ́ sọ fún ọ tẹ́ bá ti délé ní ìsìn. wọ́n lè sọ pé kí wọ́n sí àkáǹtì rẹ̀ ọmọ tó bá gbé orí. ọyẹ ẹ bá mú fònù ẹ já mú ìyá fònù. àwọn ọmọ rẹ̀ dà ọyá àwọn ọmọ yín dà. níbo ló wà. bá ń pè é ọmọ rẹ̀ wá má ṣubú mọ́ ọmọ rẹ̀ dà. ẹdú ẹjẹ ọmọ rẹ̀ dà. ọmọ rẹ̀ dà kọ́ mọ́ rẹ̀. ọmọ rẹ̀ dà ọmọ ìyá ìyá. àwùjọ làwọn eléyìí wọn. àwùjọ làwọn ìyá wọn ń bá yọ ọrẹ. àwọn ilé ìgbóná ọmọ wọn dà sẹ́yìn lọ́mọ wọn ẹ lọ bá wọn sí àkáǹtì. lákàntì báńkì wo.
Wọ́n gbé yájí mọ̀. Ó lọ bọ̀ bá bọ̀ sẹ́ni. Ṣé bọ́ sáà lákàáyé? Kíákíá wọ́n sanwó yín fún yín. Sojúbọ́. Ìgbà ọjà fún ìjọba ò lè. Sojúbọ́. Ọmọ ẹgbẹ́ èmi lè bá ìjọba jà kí n gbowó ìlọ́ọ̀dù. Ilé oníkẹ́ àwọn bá kẹ́dùn lọ́sọ̀tọ̀. Ọlọ́pàá jà ọkùnrin. Ṣé idiot? Ẹ̀jẹ̀ kí ló ṣọ́gà? Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní sùúrù náà. Wọ́n ní sùúrù kí ló ṣẹlẹ̀? Wọ́n ní sùúrù. Yóò jẹ ìyá ni. Ọ̀n kọjá ìyá rẹ̀ o, ó ti kọjá ìyá rẹ̀ o, ó lù ọ́ ní ìsìn yóò. Èmi bọ́ sọ o tún sọ pé èmi bọ́ sọ. Ọmọ ẹ̀yọ́ ní Sámbì kìíní. Ibẹ̀ ni wọ́n kó owó rẹ̀. Ilé yìí wọ́n sanwó ẹ̀ ṣọgbọ́. Ọlá góòlù dà. Ọlá góòlù. Ọlá góòlù. Nídìí àtijọ́ ìwọ náà ó ní ẹni ṣe pẹ̀lẹ́. Ọlá góòlù. Ọlá góòlù. Ẹ bàbá yín dà ní. Wọ́n ti sojú ìwọ tó ń wọ àní àwọn kọ́kọ́ ọ̀rọ̀. Ẹni tí wọ́n ti fún ìyá ní ìfara ìjọba. Ìjà tí wọ́n á jẹ́ tiẹ̀ báyìí. Ẹ bọ́ wá kí mi ní. Ó sì ti kí ọ ẹ́ ẹ̀ Ọjà ní àkẹ́sì láti. ṣé wọ́n ò ti rí báyìí? Kí ló tún fẹ́? Ọkàn nífẹ̀ẹ́ mi. Àti gbọ́. Ọmọ abúgbà bí òjìjọ́. Ọmọ abúgbà bí òjìjọ́. Kábíyèsí o, ọmọ abúgbà bí òjìjọ́. Ọmọ alágbẹ̀dì. Ó ti mú nǹkan o. Ẹ kàn lù ẹ kàn lù ọwọ́ yẹn Alaba Yorùbá ti pé náà tó tún ní o tó bá nà á ló wà lọ bá tó bí àjẹ́. Ilé yàrá ní lè dúró mọ̀mọ́. ẹ máa báyìí, ẹ máa báyìí, ẹ máa ṣe dáadáa, ẹ máa ṣe dáadáa, ẹ máa jẹ́ yìí, ẹ kò délé yìí. Àní ní sùúrù, ọ̀wá ní sùúrù ṣé kò délé yìí. Ọya ẹdúró báyìí o. Ẹdúró báyìí o. Mo wá ń bá yín kẹ́dùn ni fún nǹkan tó ń ṣẹlẹ̀. Mo dẹ̀ fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ pé nǹkan tó yẹ kí wọ́n fún yín. Ta ló ní ṣọ́ọ̀bù? Àbú. Wọ́n bá yín kẹ́dùn ni. Gbogbo ìjọba yẹ kí ìjọba ó ṣe ló ń bá wọn ọmọ tó gbogbo ẹ̀ ní wọ́n kíákíá ni kì í ṣe ń tọ́. Kábíyèsí o. Òkèkọ́ ṣùgbọ́n ìlú náà pẹ̀lú kúrò ló ra bí ìgbà gbogbo bí ó wà níta pé ìtàn tó kúrò ló wà níta pé ọjà rẹ̀ wà níta yóò.
ó gbọ́dọ̀ jáde báyìí láti bá ìlú mi sọ. Ìyàmẹ̀tẹ́gbà yìí ó di díẹ̀. Ó ṣe pé ọmọ gangan ni òun lọ sà. Abẹ́sí abúlúkọ ọmọ ilé Èkó. Ilé Olúyọrí. Abẹ́sí o. Àwọn àti fẹ́ wọ sẹ́gbẹ̀ẹ́ kankan lọ jẹ́ ní Sorry, wọ́n á bọ̀ kẹ́dùn ní wọ́n á bá yín kẹ́dùn gbogbo tó bá yẹ kí á gbé fún ilé rẹ̀ náà lélẹ̀. Ó náà ní ẹ̀wọ̀n. Ọwọ́ tó bá wọlé ti bá rọ̀ náà. Ilé náà dà. Ṣé bíi ni? Yàrá ni. Tó ń gbé bẹ́ẹ̀. Wọ́n sì ti ní wọ́n wò. Yàrá mẹ́fà náírà mi. Gbogbo ẹ̀ ni wọ́n sọ ìyá òní jọ ẹ̀mú ṣọ́gbọ́. Ẹni mo wá bá yín kẹ́dùn ṣọ̀tìgbọ́. Ìṣàn ní sùúrù jẹ́ ṣọ́gbọ́. Kìí ṣe tí ọ̀pẹ kíákíá ni o. Ṣọ́gbọ́. Ọmọ ẹ̀ pé òun fi ìyá jẹ yín àbí mo fi ìyá jẹ mí. Bẹ́ẹ̀ rárá o, ìjà tí a ṣe fún wa, ó dùn mọ́. Ọ̀dà. Ó dùn mọ́ yín gan. Ọbẹ̀ yẹ kí lu ọ̀dà. Ó ti dà. Òun náà bẹ́ yẹ kí lu ọ̀dà ni. Inú ẹ̀ dùn. Alágóòlù dà. Ó ti lọ. ẹ̀yin là ìlera yín o, kò tá tó lé yín o. Alágóòlù. Kò tá tó lé yín, ẹ̀yin là ìlera yín o. Alágóòlù. Ẹbí ó lè. Ìdájú ti kó lọ nígbà ló máa ṣe é sáàbù. Ilé ìlú ẹ̀rí tí wọ́n lè wá sí ìjẹ́ àwájú. Àwọn Gbogbo ń tà ní ọ̀rọ̀ ẹ̀. ẹ̀rọ ẹ̀sẹ̀ kábíyèsí bẹ́ẹ̀ ni. Wọ́n náà náwó rẹ̀. Ṣé ọmọ mi? Ìwà kí wọ́n ló ń sunkún sí? Wọ́n sunkún. Kí ló dé? Kí ló dé? Ẹ̀bílẹ̀ o. Ṣòkòtò rẹ ni mo sì fẹ́ gbà o tí mo fẹ́ wọ̀. Abájọ tó fi sá. Kábíyèsí o. Adé mi sá pọ̀. Lọ́dà fún yín ọba o. Ṣé lélẹ̀ ìyá bí ilé? Ilé ni bàbá mi, ara ilé bàbá mi náà. Ilé ìbá wọn sọ gbogbo ẹ̀. Ọ̀dà bàbá. Gbogbo ń tà ń sí. Kábíyèsí bàbá. Lọ́dà fún wa. Èyí ó gùn. Ẹ pẹ́ fún wa o. Ilé ni gbogbo ẹ̀ bàbá. Ilé ni. Kò séèyàn bẹ́ẹ̀. Ọ́fíà lélẹ́yìn. Ọ́fíà ni. Ọ́fíà ni àwọn bàbá tó ní náà ní wá ń ta. Tẹ́lẹ̀ yín nìyí. Ẹ dúró bá náà bàbá mi.
mo wá bá yín kẹ́dùn pé gbogbo ohun tẹ́ bá ń là kọjá àjọ ń là kọjá kò sì yẹ pé gbogbo tó yẹ kí á san fún yín kíákíá ṣẹ́gbọ́ ẹ má ta yóò yóò ìgbésẹ̀ lọ tí ó tó gbogbo àwọn tó wó rẹ̀ pọ̀ sí o ṣùgbọ́n mo fẹ́ bẹ̀ mọ̀ pé gbogbo tó yẹ kí á san fún yín gbogbo compensation kíákíá ni ò kìí ṣe tí ó pẹ́ o kìí jẹ́ ṣe tí ó tó sùn ìwé rẹ̀ gan ti ń jáde ní kí ní gbọ́dọ̀ ṣe káà tó fọkọ́ kalẹ̀ lódò ní sọ fún ẹ pé owó rẹ̀ gbọ́dọ̀ ẹ má fọkọ́ kalẹ̀ láì jẹ́ pé owó ti wà nílẹ̀ abíyáyọ́gbà yọ̀dà fún yín. ẹni yóò mú gbogbo ohun tí wọ́n bá wó ìwọ́ sàn yẹn ṣẹ́tìbọ́ wọ́n bá yín sọ̀rọ̀ nínú bẹ́ẹ̀mí ló yẹ ọ̀gá fún Alágóòlù mama wa inde mama inde Alágóòlù inde mama Alágóòlù ayé àbínú rẹ̀ ọmọ sí ọpẹ bẹ́ẹ̀ pẹ̀lú òkú Ọlọ́run ọmọ sí Ọlọ́run èso ẹgbẹ́ wa ẹgbẹ́ ti dé bàbá mi ló ṣe ọmọ gbé nílé mi náà abẹ́ ẹ̀ ní. ọ̀yà gbà sọ̀rọ̀ owó àṣẹ owó ẹ̀kọ́ ló ti gbé ní. àti òǹgẹ́rẹ́ ló ṣe ayé àbínú rẹ̀ pẹ̀lú òkú Ọlọ́run. ọ̀yà ìdè máa ń gbé ọmọ ṣe Ọlọ́run tó ṣe òǹgẹ́rẹ́ ló ṣe ọba ní ọlọ́pàdé ayé àbínú rẹ̀. Oṣù tó lọ lọ́kọ̀ mi, ó sọ lọ́dì, wo ló gbọ́dọ̀ lélẹ̀ yìí. Kábíyèsí ilé rẹ̀ ọjẹ́ o, ọjẹ́ ilé àwọn sọ́ọ̀bù àwọn náà gbọ́n náà fi kojú lónìí. Ẹ̀ka ti sọ pé àkójú ló máa ń dẹ̀kọ́, wọ́n sọ fún kojú. Àyùbá. Ó dà pé kankan tún ṣe mọ́sínì náà. Sọ́lẹ̀ stáàtì nísìn, máa ṣe dá ọdún kò ní bí pé òní lè délé. Ìlú mẹ́rin ló yé àwọn ọmọ méjèèjì ọmọ ìgbọ̀nìfà wọ́n sọ láti. Wọ́n ń bọ̀ yóò tó padà. Ṣẹ́gbọ́ ọmọ tẹ́ ńlá kọjá Ọlọ́run ó bòrò ìjẹ́ owó tó yẹ kí ọ sọ fún ṣébí àti gba nọ́mbà yìí wọ́n ti gbà
wọ́n ti lé kọ̀ọ̀kan ti ní bọ́ọ̀lù àbí ilé kọ̀ọ̀kan wọn wọ́n ti gbà á bọ̀ náà ló náà sọ. kábíyèsí o kíákíá ni wọ́n wà lọ́rùn ìjọba kíákíá kí wọ́n tó fọkọ̀ kalẹ̀ owó gbọ́dọ̀ wà nílẹ̀. kábíyèsí o tẹ́lẹ̀ ọ̀gbọ́nà. kábíyèsí bàbá wà lè gbé gẹ̀ẹ́sì. kábíyèsí. ó jẹ́lé wọn. ẹ bẹ́ẹ̀ ni ìyàwó wọn last wife wọn ni. last wife wọn ni o last wife. ó yà aṣọ lánìí ẹ ibo lè yàn lè gbà wọlé. kò sí wọlé. ibo lè yàn gbà wọlé. tẹ́fẹ́ gbà. ee dáálé. ẹ pa àgbè yìí bá ẹ̀yà ń bẹ bàbá. ilé àkọ́. ẹ jẹ́ wọ́n ṣáájú kálí fọ̀nà àdéhùn. Ọmọ mi ó wà lójú ọ̀nà ó ṣe ní mọ́bí. Mọ́mí sọ́nà fún mi. Ṣé dáadáa lẹ́wà? Bọ́ọ̀lù. Sọ́nà fún mi. Ọ̀ṣẹ̀lẹ̀ mi. Ọ̀ṣẹ̀lẹ̀ ọ̀gá mi. Ọ̀gá ti lọ sí pẹ́ díẹ̀. 26. Bọ́ọ̀lù ṣe àwọn ìlú Ṣọlá. Tí wọ́n máa ń kiri. Dẹ́rẹ̀ mi náà bọ́. Mo gbọ́dọ̀ jòkó àbúrò. Mo ń bá àwọn èèyàn kẹ́dùn nípa ilé tán pé káàdọ̀ sọ pé compensation kíákíá ni wọ́n sì ṣẹjọ́. Nítorí tí ìlú là kọjá, ìlú náà mọ́ là kọjá. Tí dáadáa lọ. Nítorí pé. Màá dọ́gbọ́n mu. Ok. Ṣé o ti yà á tẹ́lẹ̀? No, ẹ jẹ́ kí n mú. Mo ti yà, ẹ jẹ́ kí n yà báyìí. Ẹ yẹ yà. Wọ́n lè àtúnú. Ẹ tẹ̀ sí dáhùn. Ẹ jọ, ó ti mà. Alájà. Alájà ẹ̀jẹ̀ wọn yà fọ́tò ẹ̀jọ̀. Pé ibi báyìí náà ni bàbá ti máa ń ṣe law firm wọn nígbà yẹn. Wọ́n lọ́fíìsì nígbà yẹn. Ìgbà yẹn wọn ò tiẹ̀ tún tí kọ́kẹ́ ẹ̀. Ní 1970 but Dekin ló sì wà nígbà mo sọ. Ní 1979 Dekin ló sì wà lórí. Sọ́wọ́n bàbá níwọ náà ni. Ẹ tó rọ ọjọ́. Ṣé dáadáa ni ojú kan náà ni? Ọ̀gá ẹ̀ ni o. Ṣé Ṣọlá ń wálé? Wọ́n pè ránṣẹ́ tó mọ̀ sí àwọn. Ok. Ọdún kan lòun fi sínú ẹ̀. Ọdún kan ló fi sínú ẹ̀. 82 lòun jáde. 83 làwọn jáde. Akínọlá. Túndé tí. Èmi nọ. Òun àti Akínbámi. Ok. Kábíyèsí o bàbá wa ẹ pẹ̀ fún wa. Mọ́mí màá tún wá máa kí. Wọ́n náà máa juwọ́ sí i. Àwọn máa juwọ́. Túndé. Skúl olùwọ́ lọ. Ṣé ìṣẹ́nu kìíní lágbà? Báyìí àwọn alẹ́yìn rẹ̀ yìí lọ.
Ọ̀nà ààrẹ ẹ̀dẹ̀ ní ẹgbàá ní ẹgbẹ́ yẹn ò dáa. Ààrẹ ẹ̀dẹ̀ ní ẹgbẹ́. Àyà. Mo ti rí wálé náà. Ọ̀gá o. Ọ̀nà yẹn ó ṣe bákan. Ibẹ̀ ò dáa o. In fact. Jámọ̀ lọ́mọ̀ náà. Kí ni táyì? Ọya ẹja bọ́ ní mọ́tò. Ó yá ẹ bọ́. Alájà ló ti lè yí o. Alájà lábẹ́ẹ̀lì. Ilé Saka. Ilé Saka tí owó ló ti dé yí o. Ọ̀fẹ́ àníṣọ́ọ̀bù rẹ̀ o. Gbogbo kìí ṣe ìbànújẹ́ gbogbo bẹ́ẹ̀ ni wọ́n sanwó ẹ̀. No. Ọ̀fẹ́ àti àwọn. Ilé Saka. Saka ni. Àmàlà tó dájà rẹ̀. Dájà rẹ̀. Àmàlà ti dájà rẹ̀ lọ. Ó yá go. wọ́n ní ó ti ń pè wá nìkan.